má fi èké sáyé rẹ má fi ọ̀dàlẹ̀ sáyé gbogbo tó bá ń ṣe ojú kan ni kó wà má dalẹ̀ o ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. ẹni rere là ń wá o ènìyàn rere là ń pè é Eledumare bá wa ṣe Iwori Meji bá wa ṣe gbọdọ̀ rere nílé rẹ tó bá débẹ̀ kó gbé wá kó gba yàwó kó gbọ́ máa wo kó gba pẹ̀tẹ̀ bí kó gba kápò kó má jẹ́ kéré wọ́ sí o kúráyé ẹni rere là ń wá o. ẹni rere là ń wá èèyàn rere là ń pè Eledumare bá wa ṣe o ẹni rere là ń wá o. mo kí yín o ẹ̀yin olùgbọ́ mi ojú tẹ́ fi ń wò mí ojú yín ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ mi etí yín ò ní di ẹ ní fojú yín sunkún òkú làgbòrò tòfò tàrùn kọ́mọ gbégbẹ́ wò yín kí towó tọmọ kó ya lékè sí gbogbo wa àṣẹ o bí a ṣe ń bá bọ̀ torí wọn lẹni tó bá bá lọ ni yóò bá kú. Iwori Meji odù ẹlẹ́ẹ̀kẹta nínú odù Ifá ṣe mọ̀ pé mo ní mẹ́rìndínlógún náà ni tí ojú odù jẹ́ tí Iwori Meji sì wà ní ipò ẹlẹ́ẹ̀kẹta. Iwori Meji ará òde ògodó èmi mọ̀lé ẹkùn ǹjẹ́ wì mo mọ̀lé ẹkùn apẹranjẹ gbogbo ẹ̀yin tí Iwori Meji bá bí àbí Iwori Meji bá jẹ́ àbáwáyé yín àbí wọ́n dá fún yín nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo ó ṣe pàtàkì kẹ́ ẹ mọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan torí wọ́n ní ẹni tí ò bá mọ̀ tó sì ṣe tá àti mọ̀ tá a bá sọ fúnra ẹni bẹ́ẹ̀ ó ṣe pàtàkì ó di dandan kẹ́ni bẹ́ẹ̀ kó mọ̀ gbẹ́ni tí ò bá mọ̀ tí ò sì ṣe tá àti mọ̀ bẹ́ẹ̀ bá sọ fún nígbàgbà kò ní mọ̀ o bí òkìtì kí wọ́n di ọ̀pẹ adúlá fún wọn ní ibùdó mòjò akin níjọ́ tí relé wọn sí lọ wọ́n ní wọ́n ká kí mọ́lẹ̀ wọn jàre ẹbọ ni wọ́n ṣe wọ́n sì gbẹ́bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ ẹbọ wọn òun tàdá jù ǹjẹ́ àwa tárẹ́sẹ̀ lábùdó àwọ̀ bẹ̀bẹ̀ ṣeré wa mọ́. ẹ̀yin olùgbọ́ mi ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i àwọn ayé ti dẹ́yẹ sí ọ àbí wọ́n ti rò ọ́ pin wọ́n ti kọ́ ọ tì ọkọ ò gbọ́ tí ẹ mọ́ aya náà ò gbọ́ tí ẹ mọ́ nítorí pé ó lò ó lọ́wọ́ ọmọọṣẹ́ rẹ ti sọ ọ́ dẹlẹ́gàn ó ti sọ ọ́ dẹlẹ́yà nítorí pé àtijọ́ àti mú ṣòro fún ọ ìwọ tó jọ́ ọmọọṣẹ́ náà ọ̀gá rẹ ò fẹ́ràn rẹ torí pé ó lò ó lọ́wọ́ torí pé ó mọ bùn lówó báwọn yòókù ti ń bùn mọ́ ronú mọ́ ọba tó dá táyé náà ló dá ti Kẹ́hìndé farabalẹ̀ kó gbọ́ àlàyé tó ṣẹlẹ̀ sáwọn ará ibùdó mòjò akin ìlú àwọn ará ibùdó mòjò akin ọ̀dá dá nínú ìlú yìí òhéhé akérèmọdù náà kò ń gbẹ akàngbọ́n àṣẹ ni àgbọ̀n onílé gbogbo nǹkan wọn dorí kodò ọrọ̀ ajé ìlú yìí ò dáa débi pé tí àwọn ará ibùdó mòjò akin ìlúkìlú tán bá ti yọjú sí wọn kì í fojúlẹ̀ fún wọn wọ́n rí wọn gẹ́gẹ́ bí àkísà ẹlẹ́gbin wọ́n rí wọn bí ẹni tí ò wúlò tí ò já mọ́ nǹkan kan èbí bí wọ́n ti ń pè ọ́ náà ni ló ṣẹlẹ̀ sáwọn ará ibùdó mòjò akin náà tí ayé ò fẹ́ bá ọ ṣe sọmọ wípé òsì ní jẹ́ tá ń mọ̀ ọ́ rí owó ní jẹ́ mo bọ́ ọ tán ọmọ tó bá sì dáa ti gbogbo ayé ni èyí tí ò bá sùn táwọn òbí rẹ̀ lásán ni wàhálà àti làásìgbò yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ fún àwọn ará ibùdó mòjò akin gbogbo nǹkan wọn kò dùn mọ́ wọn nú wọ́n wá tàn àwọn babaláwo wọn lọ àwọn babaláwo ẹgbàá wà yèyé ọmọ ní gbọmọ ìrù ọ̀kẹ̀rẹ̀ ní gbọmọ Orunmila báwo làwa náà ṣe ṣe táyé tiwa náà fi rojú tí òde ìlú wa ó tòrò tàbóyún ilé wa ó bì wẹ́rẹ́ tí àgàn bẹ́ẹ̀ ó tọwọ́ àlàbòsùn tọkùn búlẹ̀ ó dìde tẹ̀sán ọba ó jẹ̀kú. àwa wo ní àìní àgbààgbà mẹ́rìndínlógún lé ká sọ bá àní aláfọ̀rọ̀ lọ bọ́ bá rú ni lójú ìkẹni náà là á léèrè. àwọn awódábà fún ọ ṣùkú sáká erin láyọ gànkú lórí àtẹ wọ́n rí ìwòrì lọ́wọ́ ọ̀tún ìwòrì lọ́wọ́ òsì wọ́n pè pọ̀ fún wọn wọ́n ló jẹ́ Iwori Meji àwọn awó ní ilé yín ní òrójù òde ìlú yín ní òtòrò àgbàdo gbólóko yín gan kò tiẹ̀ tún tàgbẹ́
òjò kọ̀ bẹ́ẹ̀ ni ò rọ̀ ìrì tó tún sẹ̀ gan àwọn alámù tún sàmì gbogbo nǹkan yìí ò dáa wọ́n ní bẹ́ẹ̀ ni káwọn awọ́ gba àwọn kan bá wọn náà tún ayé àwọn ṣe mo ṣe ní sùúrù pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi Elédùmarè á bá mi tún ayé yín rọ àṣẹ o àwọn awó làwọn ò ṣètùtù fún wọn pé tí wọ́n bá ti ṣètùtù yìí tán ibi tó jẹ́ igbó ògbàlẹ̀ wọn ni kí wọ́n gbé tutù yìí lọ àwọn nǹkan àṣírí kan bẹ tó pamọ́ tó jẹ́ pé inú àṣírí yìí náà sì ni ọ̀la wọn wà ṣùgbọ́n kí wọ́n fẹnu mẹ́nu o kí wọ́n fi ètè mété ìwọ tí Iwori Meji bá bí gbìyànjú kó o ṣàwo ẹnu torí inú gbogbo awo tí ń bẹ láyé awo ẹnu ló ṣe pàtàkì jù torí pé ìrà ò fẹ́ kókó òdenu ọmọlẹ́bí ẹni ò fẹ́ràn ẹni ará ilé ẹni ìpé ká mọ́ là kò ì fẹ́ ká ju àwọn lọ́nà ọ̀nà tó ń gbà jẹ tó ń gbà mu kò pọn dandan kó o sọ gbogbo ẹ̀ fún ayé àrítán mọ̀jà yóò rí ọ tán tí ayé bá ti lè rí ọ tán ó ti tán fún ọ̀nà o Elédùmarè ò ní jó tán fún wa. àwọn awó ṣèkìlọ̀ fún àwọn ará Bùdómòjò Akin wọ́n ní gbogbo nǹkan àṣírí tán bá rí kán má sọ fẹ́nikẹ́ni o kó jẹ́ àwọn mọ̀sínú mọ̀síkùn. ọ̀rọ̀ Ifá ò ní wáyé láìṣẹ wọ́n ṣètùtù fún wọn wọ́n gbé tutù lọ ẹni tó jẹ́ olórí wọn náà wọ́n tẹ̀síwájú pé kó gbé tutù lọ ó gbé tutù yìí kalẹ̀ kó rìn sẹ́yìn ẹsẹ̀ rẹ̀ bá jìn sínú kòtò inú kòtò tẹ́sẹ̀ rẹ̀ jìn sí yìí ẹ̀rù bà á kó fagídí fa ẹsẹ̀ rẹ̀ yọ àpò owó tán bàbá wọn ti gbé pamọ́ tipẹ́tipẹ́ ńlọ hámọ́ lẹ́sẹ̀ nígbà tí ó yọ ẹsẹ̀ rẹ̀ wò sẹ́yìn wọ́n ní tọmọdé bá ṣubú yóò wò wájú tí àgbà bá ṣubú yóò wò ẹ̀yìn kí ni tó lè gbé òun ṣubú kí ni tẹ́sẹ̀ òun kọ́ nínú àárín yìí ó bẹ̀rẹ̀ sí ní wa kòtò sọ́tún ó wà sósì ọba owó ń bibẹ̀ ètí tí bàbá jẹ́ èjìgbára lẹ̀kẹ̀ bára mọ́kùn aláràngún kan àsọba tí kò ná yanranyanran àkóǹkó tó ń ọrọ̀ nífẹ̀ẹ́ ó gbé jáde owó yìí pọ̀ débi pé òun nìkan ò lè dágbé ó wá ránṣẹ́ pé àwọn aráàlú rẹ̀ yòókù wọ́n kówó débi pé wọn ò lè kówó yìí tán wọ́n tún dè pamọ́ bíbẹ̀ gbogbo àwọn èèyàn tí ò bá wọn ṣe àwọn tí wọ́n ti rí wọn gẹ́gẹ́ bí àkísà ẹlẹ́gbin bí ẹ ti ń rí wọn náà bí àkísà ẹlẹ́gbin o bí ẹni tí ò lè wúlò bí ẹni tí ò lè ṣàṣeyọrí bẹ́ẹ̀ wọ́n ṣe rí àwọn náà àwọn èèyàn yìí ti gbọ́ wípé nǹkan ti yí padà fún wọn gbà wọ́n ti dùn gbọ́ngbọ́n kan sí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ bá wọn fagídí ṣe padà àwọn ará Bùdómòjò Akin náà wá sọ fún wọn wípé àwa náà ti tó aré ṣe lárùgbò tàwa náà àwa náà ò bẹ̀bẹ̀ ṣeré mọ́ pé ẹ̀yin tẹ́lẹ̀ bá wa ṣe tá à ń bẹ̀yìn tẹ́lẹ̀ láti bá wa ṣe àwa náà ti tó èrè tiwa náà ṣe àwa náà ò bá yín ṣe mọ́ owó ti dé ọ̀la ti dé. ní èdè kúkúrú ìwọ olùgbọ́ mi ọmọ Iwori Meji àbẹ́ni tá a dá Iwori Meji fún àbẹ́ni tí Iwori Meji jẹ́ àbáwáyé rẹ̀ ńgbà wọn dá ẹsẹ̀ ńtayé ó rí ẹ̀gbin tí ó pọ̀ o ṣùgbọ́n gbìyànjú kó o gba ẹ̀gbin yìí mọ́ra nígbẹ̀yìn ọ̀rọ̀ ire ni yóò padà jẹ́ fún ọ. lábẹ́ bákan náà nínú odù Iwori Meji yìí náà ẹni tí Iwori Meji bá bí má ṣe iyèméjì nínú gbogbo tó bá ti ń ṣe má ṣe sọ bẹ́ẹ̀ ṣe lú ọ̀nà kan tó bá lọ náà ni kò kọjú sí má dẹ̀ ya fibi sólóore má ya ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ ẹbí tó bá lọ náà ni ó kọjú sí sómọ pé wọ́n ní ẹni ajá bá bá wádìí náà lájá ó bá relé ẹni tájá bá bá wà ńlájá bá lọ dúáfẹ́jì kunkun wòrì yóò tẹjú mákákó rẹ̀ gírígírí gbogbo nǹkan tó bá ń ṣe ìwọ ọmọ Iwori Meji ọkàn kan náà ni kó máa fi ṣe má mi ọkàn má fòyà má sojo gbogbo tó bá ń ṣe ire ni yóò máa já sí. ẹ kú kalẹ̀ ẹ̀yin èèyàn mi bí mo ṣe ń sọ lọ lójú Iwori Meji yìí náà ọmọ má pọ̀ fún ọ gbogbo àwọn ọmọ tó sì bí pátápátá gbogbo wọn ni wọn yóò yàn wọn ò yanjú tí ọwọ́ ayé ò sì ní tẹ̀ wọ́n kò ní tẹ̀wọ́ tó bí wọn náà lójú bí Iwori Meji bí Ifá yìí ṣe ń sọ má ṣe ọ̀kánjúà o gbogbo ọ̀nà owó tó bá ti ń dáwọ́ rẹ lé yóò mọ já sáyọ̀ yóò mọ já sére gbogbo gẹ́gẹ́ bí Iwori Meji bó ṣe ń sọ ẹni tí Iwori Meji bá bí ó ṣe pàtàkì kẹ́ni yìí ó mọ̀ wípé tó bá ti ń dáwọ́ lé nǹkan àṣeyọrí rẹ̀ yóò mọ fà á lẹ̀ bí ìgbín ṣùgbọ́n ṣe mọ̀ wípé wọ́n ní ká pẹ́ ká tó mọ ni ká lè bá a mọ ni pẹ́ ó sàn ju ká mọ ni wàràwàrà ká má bàa ṣe mọ ni mọ́ gbogbo tó bá ń ṣe yóò mọ fà á lẹ̀ tí táwọn yòókù mọ yá kánmọ́kánmọ́ ṣùgbọ́n títí ó mọ fà á lẹ̀ ó ṣe wá léwu kó fà á lẹ̀ tó
ìgbà tí wo bá padà mọ kéré títí ẹ sí yóò wà pọ̀ ju tàwọn tí wọ́n kọ́kọ́ rí tiwọn lọ tó túmọ̀ sí pé eégún tó bá kọ́kọ́ jó ìran náà nírú wọn padà wò gbẹ̀yìn. gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lójú odù Ìwòrì Méjì, ire gbogbo ń bẹ fún ọ, ọlá ń bẹ fún ọ, ọlá ń bẹ fún ọ, àlàáfíà ń bẹ fún ọ, ire gbogbo ń bẹ fún ọ, ìfọ̀kànbalẹ̀ ń bẹ fún ọ. má fi èké sáyé rẹ, má fi ọ̀dàlẹ̀ sáyé. gbogbo tó o bá ń ṣe ojú kan ni kó o wà, má dalẹ̀ o. ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. ẹni rere là ń wá o, ènìyàn rere là ń pè é. Eledumare bá wa ṣe, Iwori Meji bá wa ṣe. gbọdọ̀ rere nílé rẹ, tó bá débẹ̀ kó gbé wá, kó gba yàwó, kó gbọ́mọ wo, kó gba pẹ̀tẹ̀bí, kó gba kápò. kọ́ má jẹ́ kéré wọ́ sí o, kúráyé ẹni rere là ń wá o. ẹni rere là ń wá.